Africa Content TV. Ẹ káàbọ̀ sí orí ìkànnì African Content TV níbi tí a ti ń mú àwọn ètò gbajúgbajà ìròyìn lóríṣiríṣi àti àwọn ayẹyẹ gbajúgbajà wa. Káàkiri àgbáyé, Amẹ́ríkà dé London, ayàbí Àfíríkà, òkè ẹni Saudi, wà á bàbá òkú ọ̀rọ̀ ọ̀rọ̀ sí wọn. Ọjà Mali ti ṣùgbọ́n kì í jẹ́ ọlọ́rọ̀ rẹ. Australia. Ilé London dé Canada, France, ó pàpà láyé, ó kí ní ẹ̀kú ọdún. Lẹ́kọ̀ọ́, lẹ́gbà, nígbàdàn, nílàáwò, ló ṣakí. Ìlú Ọ̀yọ́, Èkó, Àkórẹ́ títí lẹ́kìtì, lẹ́kọ̀ọ́ kí, lẹ́kàlù lẹ́kàdúrà. Mo pa sílẹ̀ Nàìjíríà pátápátá. Wẹ̀pẹ́ yàtá. I shall go away.